Thank you.
aja. Are mungkin wajesu ni kule. Uju unibi kagu. Kekke lo se kugun ni dogun. Oju agba wo ku de ti yo gbe lo oju gbo ni re mu o de kun eni a se yin de ni owo po ta de ni yan ni fe ni leyin ba si ni le ta de atena ni fe ni loju eni oko bo feran yawo eyan ti o biru eni feran eni ipako ni pako laari eni eleni ni ti teni o wura wo ko se bi osupa olorun obo ofura wo se ni are mo ko adeyola won lo abo ni mu mi lo eyibo ojire bi a n wugbo kọkan ti n se ni kakaribo náà tó nǹkan ti n se ni ara n tọka lalala èyàn ò mọ̀ ní ọlọ́run mọ̀lá káàsà ìgídá ọba wo mọ́nàmọ́ná ẹ ò máa dẹ́wù rárá tọ́ba wo jùlá wọn á dẹ́wù bàlà ara tọ́ba wo gòdò náà ní fi mú jẹ̀bú dá ntọ́ba wù mí ni wọ́n máa fẹ́ nìkan mi ṣe èbú ojú wo ni bíi kájú orí wo gbígba dé mi sí wọ́n lọ àbò ní mú mi lọ́ní àti borí sí ìrìnsà oko kìí ṣẹ̀rù ẹnìkan ajagunju amúdelé ọ̀lẹ́jogún ìbànújẹ́ ó ṣe bógún bí ìran bá bóun ni ajagunju amúdelé a ṣe gírígírí ìdá ń gbé ń jọ̀fẹ́ ọ̀fẹ́ tán ọ̀rẹ́ nìkan ká díjú ká pàákú ká wẹ ní tí ó sin ni káàrì síkà kọ́ṣẹ̀ para káwẹ́ ní tí ó se ni pẹ̀lẹ́ ọ̀ràn se ni wò káwẹ́ ní ọ̀fẹ́ràn ẹ̀ kọ́lọ́njọ́ bíi fílà ní ọkọ̀ adéyọlá àti borísí káàsà ìgídá ikú pa babaláwo bí ẹni tí ò ní fa ilé oyin kan ọlá ogun ọdẹ ìjábojú jẹ ìjàmójúbàjẹ wọn lu ọkọ nàṣo ìkan ọlá ogun ọdẹ pàfíjú ọjà náà ni bàbá mi wọn arìn gánran bẹẹ ni ọbùn ọjà pàṣẹ ẹṣẹ ṣíàṣíà ọbùn ṣíàṣíà. Thank you.
Thank you.
Thank you.
Thank you.